Ẹ kú dédé wòyí ẹ̀yin ènìyàn mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo fẹ́ ká gbàdúrà lórí àkọlé tí a ti ṣe ní ìgbà kan tí a ṣe apá kìíní rẹ̀. A ó ṣe apá kejì àdúrà náà ní èní yìí. Ìgbà mi di ọwọ́ rẹ, apá kejì ni mo pe àkórí àdúrà tí ó ní. Ìgbà mi di ọwọ́ rẹ, apá kejì. Ẹsẹ̀ Bíbélì tí a kà ní apá kìíní yẹn náà ni a ó tún tẹ̀síwájú nínú rẹ̀ ní apá kejì. Ìyẹn ni ìwé oníwàásù orí 3. Ẹsẹ̀ kìíní sọ wípé olúkúlùkù ohun ni àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Tí ẹ bá wo apá kìíní yẹn, mo ka ẹsẹ̀ Bíbélì láti ìkíní láti orí 3 láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn. Mo fẹ́ kà síwájú láti ẹsẹ̀ ìkẹfà sí ìsàlẹ̀ díẹ̀. Ní ẹsẹ̀ kẹfà sọ wípé ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà sísátì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀. A tún gbàdúrà, à ń tẹ̀síwájú nínú àdúrà wa lórí ohun tí a pè ní ìgbà àti àkókò. Ó ní ìgbà fífẹ́, ìgbà dídákẹ́ àti ìgbà sísọ̀rọ̀. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ẹ jẹ́ kí n rí ìgbà mi lò. Ìgbà dídákẹ́, nígbà tí ó yẹ ká dákẹ́ jẹ́ ẹlòmíì, ìgbà tó yẹ kó dákẹ́ tí kò dákẹ́ ó wọnú ogun. Olúwa, ẹ fún mi ní oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí n rí ìgbà mi lò. Ẹ kọ́ mi bí wọ́n ti lo ìgbà mi. Nígbà tó yẹ kí n dákẹ́, Olúwa ẹ kọ́ mi. Ní àkókò gan, ní ìgbà gan tó yẹ kí n dákẹ́, kí n má bàa rí wàhálà, kí n má bàa wọnú ogun. Olúwa ẹ kọ́ mi. Ní àkókò tó yẹ kí n dákẹ́, Olúwa ẹ kọ́ mi. Olúwa ẹ kọ́ mi nínú ìgbà mi. Olúwa ẹ kọ́ mi ní ìgbà mi. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní ìgbà dídákẹ́. Ìyẹn ni wípé ìgbà kan wà nínú ìrìnàjò ayé wa tó yẹ ká dákẹ́. Bóyá níbi iṣẹ́ wa ni tó yẹ ká dákẹ́. Bóyá ní alẹ́ ilé wa ni tó yẹ ká dákẹ́. Bóyá láàrin ẹbí ni tó yẹ ká dákẹ́. Bóyá nínú ìgbéyàwó ni tó yẹ ká dákẹ́. Ní àkókò tó bá yẹ, ní ìgbà tó yẹ ká dákẹ́, tí a bá sọ̀rọ̀, ó lè mú ewu lọ́wọ́. Olúwa ẹ kọ́ mi. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa ẹ kọ́ mi. Ní àkókò tó yẹ kí n dákẹ́, Olúwa ẹ kọ́ mi. Olúwa ẹ kọ́ mi. Ó tún wá tẹ̀síwájú ní ìgbà sísọ̀rọ̀. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ìgbà tó yẹ kí n sọ̀rọ̀, Ọlọ́run ẹ má jẹ́ kí n dákẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìgbà ni tí a bá ń gbàdúrà, nígbà tó yẹ ká máa gbàdúrà. Bíbélì wípé ẹ̀yin ẹ máa gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Ìyẹn ni wípé ní àdúrà gbígbà, ìgbà sísọ̀rọ̀ ni. Ìgbà sísọ̀rọ̀ ni ìgbà àdúrà láì sinmi àti láì dákẹ́. Àdúrà lórí ara wa, àdúrà lórí ọmọ wa, àdúrà lórí iṣẹ́ wa, àdúrà lórí ìgbé ayé wa, àdúrà ní àárọ̀, àdúrà ní ọ̀sán, àdúrà ní àṣálẹ́. Ìgbà ni o. Nínú ti apá kìíní a sọ nípa rẹ̀. Olúwa ẹ fún mi ní ìgbà. Ẹ kí n rí ìgbà àdúrà lò. Bíbélì tún wá tẹ̀síwájú ní ìgbà sísọ̀rọ̀. Olúwa, ìgbà sísọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìwé mo ti wí, ìgbà tí ó fi máa sọ̀rọ̀ nínú àdúrà. Ọlọ́run ẹ fún mi ní ìgbà náà lò. Ẹ jẹ́ kí n rí ìgbà náà lò. Ẹ fún mi ní ìgbà sísọ̀rọ̀ lò. Ẹ fún mi ní ìgbà sísọ̀rọ̀. Ìgbà sísọ̀rọ̀ mìíràn tó yẹ ìgbà sísọ̀rọ̀ láti tọ́ àwọn ọmọ wa, láti bá àwọn ọmọ wa wí. Ẹlòmíì kò lè bá ọmọ sọ̀rọ̀. Ẹlòmíì á kàn máa wò. Ẹlòmíì á ní nǹkan tó bá ti ṣe náà ni. Rárá, ayé kò gbà bẹ́ẹ̀. Ayé tá wá yìí lórí àwọn ọmọ yẹn kò gbà bẹ́ẹ̀. Kò gbà pé nǹkan tó bá ti ṣe náà ni. A gbọ́dọ̀ sọ̀rọ̀. Pápá jùlọ àwa tá a wá láti ilẹ̀ Áfíríkà, tá a kọ́ àwọn ọmọ wa tàbí tí a bí àwọn ọmọ sí apá ibi tí a wà yìí, níbi tí wọ́n ti bọ́mọ sọ̀rọ̀, níbi tí a ti gbọ́dọ̀ sọ̀rọ̀. Pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Bíbélì sọ pé ká sọ̀rọ̀. Olúwa, ìgbà sísọ̀rọ̀ láti tún àwọn ọmọ mi. Olúwa ẹ fún mi. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ. Nígbà tó yẹ kí n tún àwọn ọmọ, Olúwa ẹ fún mi ní ọ̀rọ̀. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Nígbà ẹja gbà báyìí. Olúwa, ìgbà tó yẹ kí n dákẹ́, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti dákẹ́. Ìgbà tó yẹ kí n sọ̀rọ̀, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Òbí mi, ìgbà tó yẹ kó sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀. Ohun tí kò yẹ kó dákẹ́ sí, òun ló ń dákẹ́ sí. Ẹlòmíì ò sì mọ̀ ni. Olúwa ẹ kọ́ mi mọ̀ ṣe. Olúwa ẹ kọ́ mi mọ̀ ṣe. Ìgbà tó yẹ kí n sọ̀rọ̀, Olúwa ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìgbà tó yẹ kí n dákẹ́, Olúwa ẹ jẹ́ kí n dákẹ́. Ògo ni fún orúkọ Olúwa. Olúwa ẹ jẹ́ kí ìgbà láti ṣiṣẹ́, Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa lè ṣe ní ọdún 10 sẹ́yìn,
agbára wa ò ká mọ́. Torí bẹ́ẹ̀ jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ wa. Ọmọ mi tó yẹ kó lọ sílé ìwé nísinsìnyí, kó kàwé, kó gbayè, kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́, kó lè tètè ṣe ohun tó yẹ kó ṣe. Wọn ò ní kà sí. Tí ìgbà bá sì ti lọ, nǹkan tí ẹgbẹ́ ènìyàn ṣe nígbà tí ká tó pé ọmọ 30 ọdún, tá bá fi ọmọ 40 ọdún, ó ti lọ, ìgbà ti lọ. Olúwa, ẹ jẹ́ ká kọ́ gbà fún àwọn ọmọ wa. Olúwa, ìgbà tí ó yẹ ká àwọn ọmọ mi ṣe rere, ẹ má jẹ́ kí ìgbà náà kó kọjá lórí wọn. Ìgbà tó yẹ kó kàwé, Ọlọ́run ẹ fún wọn kà. Ìgbà tó yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́, ẹlòmíì ọmọ mi á graduate tán, á lóun fẹ́ máa tọ́ gbogbo ayé lákòókò tó yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́, kó jókòó, kó ti kówó jọ, kó ti ra lé, kó ti tẹ̀síwájú. Olúwa, ìgbà àwọn ọmọ mi, Ọlọ́run má jẹ́ kó lọ lásán. Ìgbà tó yẹ kó ṣe rere, Olúwa ẹ fún wọn ṣe. Ẹ jẹ́ káwọn náà gbà fúnra wa o. Ẹlòmíì kan jókòó ni, wọ́n ní kò mátà, ọjọ́ dẹ̀ ń dúró, ọjọ́ dẹ̀ ń lọ, ọjọ́ kò dúró. Bí ojú ọjọ́ Monday bá ti mọ́, ẹ sọ fún mi, ọjọ́ Tuesday ti ń bọ̀ nìyẹn. Bí ojú ọjọ́ Tuesday bá ti mọ́, ẹ máa wo ọjọ́ Wednesday, ó ti lè bá. Ẹ̀yin náà jẹ́ ká wò, ìgbà wo la fi ń sọ wípé a kú ewu ọdún? Kérésìmesì ti dé, a kú ewu ọdún. Tá a bá pẹ́ lórí ìjókòó, ọdún míì ti dé. Ìgbà là ń sọ nípa rẹ̀, ìgbà yẹn ti lọ láti ṣiṣẹ́. Ìgbà bàbá má jò lọ lórí mi, ẹ fún mi ní oore ọ̀fẹ́. Ẹlòmíì dẹ̀ wáṣẹ́, ẹlòmíì gbé sàfitíkẹ́ẹ̀tì lọ́wọ́, kì í ṣe pé kò fẹ́ ṣe o. Ẹlòmíì ti kàwé, ó ti gba gbogbo oyè. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹlòmíì gboyè débi wípé wọ́n á ti sọ wípé ó tún gba oyè ju ẹni tí àwọn lè gbà síṣẹ́. Ìgbà ni Olúwa, ìgbà má jò kọjá lórí mi, ìgbà má jò kọjá lórí mi, ìgbà má jò jẹ́ ń dáhùn rere ṣe lójú ọjọ́. Yes, Olúwa, nínú ìgbà ayé mi yìí, ẹ jẹ́ kí n dáhùn rere ṣe ní ojú ọjọ́. Ẹ jẹ́ kí n rí irú ojú ọjọ́ dá ṣe. Ẹ jẹ́ kí n dáhùn rere ṣe ní ojú ọjọ́. Ògo ni fún orúkọ Olúwa. Ìgbà láti fẹ̀yìntì ńkọ́? Nígbà tí èèyàn bá ti ṣiṣẹ́, ẹ̀yin èèyàn mi ní Olúwa, ènìyàn máa ń ṣiṣẹ́ dé ibì kan, èèyàn gan sọ wípé ara ti kọ̀ ọ́. Èèyàn sọ wípé no, òun fẹ́ lọ gba ìsinmi. Olúwa, ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà kò rọ̀ lọ́rùn. Nígbà tí wọ́n wá sí ìlú òyìnbó, wọ́n ti yí ọjọ́ orí wọn. Ẹni tó jẹ́ ọmọ 50 tó ti gé ọjọ́ orí rẹ̀, tó ti gé sí ọmọ 40, ó fọdún 10 kún. Ìgbà sì ti wá sọ nínú ara rẹ̀ wípé ó yẹ kóun sinmi, ṣùgbọ́n ọdún 10 yẹn tó ti fi kún yẹn kò lè jẹ́ kó sinmi. Olúwa, ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn láti sinmi lákòókò. Ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Àwọn kan máa ń lọ, wọ́n ní àwọn lọ fún ìsinmi ní kíákíá, yearly retirement. Ìgbà ti rọ̀ wọ́n lọ́rùn. Gbogbo tí wọ́n tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti ṣe. Kí ìjọba tó sọ wípé oyè ọdún báyìí lẹ gbọ́dọ̀ fẹ̀yìntì, àwọn gan ti fẹ̀yìntì nígbà tí ìgbà ló ti rọ̀ wọ́n lọ́rùn. Olúwa, ẹ jẹ́ kí ìgbà kó rọ̀ mí lọ́rùn. Ẹ jẹ́ kí ìgbà ayé mi kó rọ̀ mí lọ́rùn. Ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ẹ fi rọ̀ àwọn ọmọ mi lọ́rùn. Ẹ fi rọ̀ ilé mi lọ́rùn. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ kí ìgbà graduation ọmọ, Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Ọ̀tọ̀ ni kó mọ́ kàwé, ọ̀tọ̀ ni kó mọ́ ṣe graduation, ọ̀tọ̀ ni kí òbí ṣe wàhálà lórí ọmọ. Ọjọ́ ẹ̀yẹ ọmọ, ọ̀tọ̀ ni kí òbí kó tó wà níbẹ̀. Ẹ̀yin ò tí ì rí ni wọ́n sọ pé ó sì yẹ ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan fún ìyá ọmọ yìí tàbí fún bàbá ọmọ yìí. Ìgbà yẹn kò sí lójú òbí yẹn mọ́. Olúwa, ìgbà ìṣeré àwọn ọmọ mi, Olúwa jẹ́ kó ṣojú mi. Ìgbà là ń sọ nípa rẹ̀. Bíbélì dẹ̀ là, ó ní ìgbà fífẹ́, ó ní ìgbà kíkú. So ìgbà míì tí òbí mi ó ti kú. Mo rántí nígbà tí ẹbí pápá ṣe ìgbéyàwó, nígbà tí ó dé ìkóríta kan, wọ́n ní ẹ jẹ́ ká dìde ìṣẹ́jú kan fún ìyá ìyàwó tó ti sùn nínú Olúwa. Kẹwàá wo bí àwọn ẹbí ìyá mi ṣe bẹ̀rẹ̀ sí ní sọkún. Ìgbà yẹn kò rí, ìyá mi ò rí ìgbà yẹn. Irú ìtàn bẹ́ẹ̀ wọn ò ní pa fún wa. Olúwa, ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ní ìgbà táwọn ọmọ mi bá ṣe rere, bí ìgbà tí wọ́n ṣe graduation, nígbà tí wọ́n gba ife ẹ̀yẹ, nígbà tí wọ́n ṣe ìgbéyàwó, nígbà táwọn náà ń bímọ, ìgbà náà Olúwa fi rọ̀ mí lọ́rùn. Olúwa, má jẹ́ kí ìgbà kíkú kó dé bá mi. Ṣáájú ìgbà náà, ẹ má jẹ́ kí wọnú ìgbà kíkú ní orúkọ Jésù. Nígbà tí àwọn ọmọ mi bá ṣe dáadáa, nígbà tí àwọn ọmọ mi bá rí, tí wọ́n bá dáhùn rere ṣe, nígbà tí wọ́n bá ń ṣe ìgbéyàwó, Olúwa o, ẹ má jẹ́ kí ìtú wọnú ìgbà kíkú. ẹ jẹ́ kí ìgbà yíyè kó pa nínú ayé mi. ẹ jẹ́ kí ìgbà yíyè kó tọ̀ mí wá. ẹ jẹ́ kí ayé mi kó gba ìgbà yíyè. Ògo ni fún orúkọ Olúwa. Ìgbà yẹn láti rí ọmọ. Ìgbà ni ohun ẹ̀yẹ ni. Nígbà tá a bá pé èèyàn, nígbà tá a bá sọ pé grandma, ìyá, ẹ rí àwọn tó tún máa ń ya fọ́tò, wọ́n wá gbé fọ́tò ti ìyá àti ọmọ. Ó máa ń wu ni o. Ẹ jẹ́ sọ fún Olúwa, nígbà tí àwọn ọmọ tẹ́ fún mi yìí, nígbà tí wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní bímọ àti ọmọ wọn, ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ẹ má jẹ́ lògbà mi nínú àìsàn. Ẹlòmíì ó dàgbà nítòótọ́, kò kú. Gbogbo tá à ń sọ ló ṣojú ẹ̀, ṣùgbọ́n inú àìsàn àti ìnira ni. Olúwa,
ẹ jẹ́ kí n lo ìgbà mi nínú ààyè, ẹ fún mi ní ààyè, ẹ fún mi ní ìgbà láti gbé ayé, ẹ fún mi ní ààyè láti gbé. Ògo ni fún orúkọ Olúwa. Olúwa, ẹ fún mi ní ìgbà láti gbé ayé yìí, ẹ fún mi ní ààyè láti gbé. Téèyàn bá ní ìgbà láti gbé ayé yìí, wọ́n á ní ó ṣe 60th birthday, ó ti tún ṣe 70, ó ti tún ṣe 80, 100, 150, wọ́n á máa kà á fún. Tó bá tún wá ní ààyè láti gbé, ara ẹ̀ á le, kò ní sí àìsàn, kò ní sí wàhálà, kò ní sí ìpọ́njú, kò ní sí pé ojú ti fọ́, kò ní sí pé ìyá ò lè gbọ́wọ́, kò ní sí pé bàbá ò lè gbẹ́sẹ̀. Olúwa, ẹ fún mi ní ìgbà láti gbé ayé, ẹ fún mi ní ìgbà láti gbé, ẹ fún mi ní ààyè láti gbé ayé náà. Ògo ni fún orúkọ Olúwa. Ọjọ́ alẹ́ wa, Olúwa, ẹ fún mi ní ìgbà láti gbé ọjọ́ alẹ́ tó dára. Ẹlòmíì ti dàgbà, ó ti dàgbà ṣùgbọ́n ó dàgbà sínú àìsàn. Ẹlòmíì ti dàgbà, ó ti dàgbà, àwọn ni wọ́n ti kó wọn, ó ti gbé lọ síbi tí wọ́n máa ń gbé àwọn arúgbó lọ. Wọ́n wá máa kọrin fún wọn bẹ̀, wọ́n máa wọlé fún wọn ohun tí wọ́n lè jẹ, ohun tí wọ́n jẹ lọ́sàn-án, ohun tí wọ́n jẹ, wọ́n á máa wá wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà ni bẹ́ẹ̀ láti rí arúgbó míì tó ti lo gbogbo ìgbà, síbẹ̀síbẹ̀ inú ilé ẹ̀ ló ń gbé, síbẹ̀síbẹ̀ ó ń wa mọ́tò, síbẹ̀síbẹ̀ ẹ̀yin ò rí ọkọ queen kó tó di wípé ó kú yẹn fúnra ara ẹ̀ báyìí, nígbà tó kù díẹ̀ kó pé 100 ọdún, fúnra rẹ̀ ló sọ pé òun ò wa mọ́tò mọ́, fúnra rẹ̀. Irú ayé tó dára ni. Olúwa, ẹ fún mi ní ìgbà láti gbé ayé, láti lo ẹ̀mí gígùn. Ẹ fún mi ní ìgbà láti mú kí ọjọ́ alẹ́ mi kó dára. Ẹ fún mi ní ìgbà láti fi àlàáfíà lo ọjọ́ alẹ́ mi. Ẹ fún mi ní ìgbà láti fi àlàáfíà gbogbo tí mo fi àárọ̀ mi kó jọ. Ẹ fún mi ní ìgbà láti enjoy ẹ̀ ní ọjọ́ alẹ́. Ẹ jẹ́ kí n gbádùn rẹ̀ ní ọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni. Olúwa, ẹ fún mi ní ìgbà gbogbo tí mo ti fi tẹ́tí fún mi, gbogbo ìgbà tẹ́tí fún mi láti kó rere jọ ní òwúrọ̀ ọjọ́ ayé mi. Ẹ fún mi ní ìgbà àti àlàáfíà láti jèrè rẹ̀ ní ọjọ́ alẹ́ mi. Ẹ fún mi ní ìgbà kí n má fojú sunkún ọmọ. Ẹ fún mi ní ìgbà kí n má fojú sunkún ọmọ. Ẹ fún mi ní ìgbà kí orere tí mo kó jọ ní òwúrọ̀ mi kó má dànù mọ́ mi lọ́wọ́ ní ọjọ́ alẹ́. Ẹ fi ìgbà rere ta mí lọ́rẹ. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run ló ní ìgbà àti àkókò lọ́wọ́. Olúwa, ẹ fi ìgbà rere ta mí lọ́rẹ. Ẹ fi ìgbà rere, ẹ fi dá mi lọ́lá. Ẹ fi ìgbà rere, ẹ fi kẹ́ mi. Ẹ fi ìgbà rere, ẹ fi ṣe mí lógo. Ẹ fi ìgbà rere, ẹ fi tẹ́ mi lọ́rùn. Ẹ fi ìgbà rere, ẹ fi ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run. Olúwa, nígbà tí ìpè bá dún, ẹ fún mi ní àyè láti gbé ìgbé ayé rere tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n gbọ́ ìpè. Ṣé bí àfẹ́ kú, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìpè yóò dún, Olúwa, ẹ fún mi ní àyè láti gbọ́ ìpè. Ìgbà rere ni o, ìgbà kan náà ni, ìgbà kan ni ìpè yóò dún. Ẹ̀yin ará nínú Olúwa, ẹ gbọ́ èyí. Nítòótọ́, àwọn ọmọ ní ṣánkù. Nítòótọ́, a mà ní dọmọ́lẹ̀ dòkú. Ẹ̀mí wa mà gùn, ṣùgbọ́n ìgbà kan ń bọ̀ tí ìpè yóò dún. Àwọn áńgẹ́lì yóò yọ láti òde ọ̀run wá. Jésù yóò farahàn, yóò kó àwọn tirẹ̀ lọ. Bàbá, nígbà tí ìgbà yìí bá dé, Olúwa, ẹ fún mi ní ìgbà, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti pẹ̀lú ìgbà yìí láti bá yín lọ. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà rere tó ti fún yín. Ẹ̀yin ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti fi oore ọ̀fẹ́ rẹ̀ fún yín láti lo ìgbà rere, láti rí àyè, láti gbé ìgbà yìí tó dára, láti sin Ọlọ́run nínú ẹwà mímọ́ rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín. Ó dìgbà kan náà.